Ẹ̀yin obìnrin, mo ní kẹ́ yé máa fúnra ara yín máa fi stigma sínú ayé yín. Ṣé wọ́n ń kọ éèjì sóko ni? Láì ṣe bóyá oko tí ò gbó. Tóko bá ti gbó, tẹ́tí rí wípé kò ń ṣe underage tí ó jẹ́ pé oko tó gbó tó lè dóòbò ṣáká ni. Èwo ni ó jù mí lọ kò jù mí lọ. Ṣé àwa ta sọ pé ẹ̀yin tẹ́ sọ pé Kristẹni ni yín àbí Mùsùlùmí ni yín, ṣé ó ní èjì kan tí Ọlọ́run sọ pé yín ò lè dóko ẹ̀ ni? Yàtọ̀ sí underage tí oko bá ti gbó, tẹ́ jẹ́ wípé àwọn àtọ̀ tó yẹ kó jáde nínú oko ti ń jáde nínú oko, gbàgbé ń pa ẹ̀. Tó bá ti ní kò bá jẹ́ ọmọdé tó kéré sí ẹ ní age tí ò kí ń ṣe underage tẹ́pọ̀ ọmọdé tó kéré sí ẹ bóyá o gba bí ọdún 5 ọdún 6 lọ́wọ́ ẹ̀ àbí ojú lọ dáadáa, ṣùgbọ́n tí oko ẹ̀ gbó dáadáa tó lè ka ẹ ní kàkà tó, agbára tí ọmọdé máa fi ka ẹ gan tó bá sì máa pàpà fún àgbàlagbà gan, ọmọdé á dóòbò ẹ ṣáká. Egungun tó sì wà lára wọn á jẹ́ kí wọ́n kí ẹ mọ́lẹ̀ dáadáa, agbára òbò ẹ á gbágbára ọ̀tún. Ẹ̀mí máa wọnú òbò ẹ lọ nígbà tí ọmọ kékeré bá fi oko tó da dó ẹ, á gba agbára ọ̀tún, á gba ẹ̀mí mímọ́ Ọlọ́run sára. Ṣé bàbá bá ń gbé sí tí oko wọn gan agbára ló fi ń ṣiṣẹ́? Ṣé wọ́n ń kọ éèjì sóko ni àbí wọ́n ń fi éèjì sórí oko? A ní tí oko bá ti ní kìmí tí kò ṣe oko kò gbó, tí oko ti gbó tí àfoko yẹn ti gbó kó tó wọ̀ tí ò ń ṣe oko underage, ẹ má máa fúnra ara yín máa fi sentiment sọ̀rọ̀ ayé yín. Ẹ má máa fúnra ara yín máa tanra yín. Tí ó kò máa ṣe pé bí oko tí ò gbó, tó jẹ́ pé oko tó gbó tó ní kìmí ni. Tí oko tó gbó, tí oko ọmọdé bá dó ẹ tí egungun tí sì wà lára ẹ̀ dáadáa, òbò tó oko ọmọdé bá dó, òbò tí oko ọmọdé bá dó máa ń gbàgbára ẹ̀mí mímọ́ ni. Á gbàgbára gidi, á gbàgbára ọ̀tún sára. Òbò yẹn gan máa ṣe hallelujah sọ́lọ́run alààyè torí inú á dùn. Àwọn ọmọdé tó sì ní agbára tó ti lọ sí gym, tára wọn ti dá ṣáká, tó ti lọ sí gym, tó ti ṣe exercise, tí kò ṣe àwọn tó máa dú ẹ tó máa mí ẹlẹ́hẹlẹ́. Ẹ wá ṣetán ẹ máa ní mo kéré sí mi ò kéré sí. Obìnrin tó bá dẹ̀ ti ń wọ menopause ó nídìí oko gidi. Obìnrin tó bá ti ń wọ menopause tó ti ń dàgbà, ẹ mọ̀ wípé ara ẹ̀ gbogbo kíní estrogen level ẹ ti ń drop. Ó nídìí oko gidi láti service ẹ̀. Ibi tó dẹ̀ ti lè rókó gidi, ìwọ ò ti lè máa dàgbà kó tún lọ máa wá oko tó yẹ pé oko tó ti ń dẹnu kọlẹ̀ tẹ́pọ̀n ti ń já wálẹ̀. Àwọn oko gidi tó sì wà lórí kíní oko tí ò tí ṣiṣẹ́ púpọ̀ tó bá tiẹ̀ ṣe máa ṣiṣẹ́, àwọn oko ọmọdé gan ló lè dá òbò ṣáká tí òbò máa fi gbàgbára sára. Irú àwọn oko yẹn ló nídìí. Ẹ má máa tanra yín, ẹ máa ní ọmọdé ni. Tí ọmọdé bá gbọ́ kókó orí ọyàn ẹ mú, ní àwọn ọmọ tí egungun sì wà lára wọn, wàá mọ̀ pé wọ́n bẹ́ẹ̀ fa ọyàn ẹ, kò sí kánsà tó máa dúró lórí ọyàn yẹn. Tí ọmọ kékeré tó sì ní egungun lára, mi ò sọ ọmọ kékeré underage o, ní àwọn ọmọ young boys tó sì ní egungun lára tó bá fi ẹnu gbá ọyàn wọ tó dàgbà mú, kókó ẹ máa nàka sọ́run ni tá máa ká hallelujah sólódùmarè. Tó bá dẹ̀ dú ẹ, òbò á dá ṣáká. Ṣé àwọn bàbá tí irun abẹ́ wọn ti funfun, ṣé àwọn lẹ̀ṣẹ̀ fẹ́ máa dó ni? Àwọn bàbá tí gbogbo irun abẹ́ wọn gan ti funfun, tí oko wọn ti padà síbi tí wọ́n ti wá, ó jàjà wá rọ́mọdé ẹ máa ní ó kéré sí mo jù lọ. Ṣé ẹ rí president kíní ni France ni? Ṣé mo kéré sí mo jù lọ? Ṣé wọ́n ń kọ éèjì sórí oko ni àbí éèjì wà lórí òbò? Àbí tí ọmọ 35 years bá gùn lórí ọmọ ìyá 45, ṣé kò ní gùn tó? Ẹ máa tanra yín. Aláwọn ẹ má jẹ́ ká máa fi sentiment sí ara wa. Tó bá ti ń dàgbà ó nídìí oko ọmọdé tó máa mú òbò ẹ dá ṣáká. Ọmọdé ló lè mú ọmú ẹ mọ torí wọ́n sì wà lẹ́gbẹ̀ẹ́. Nígbà tó àgbàlagbà bá ti ń dàgbà débi kankan á máa rùn ni. Ara ti ń dára àgbà, ara ti ń dára padà lọ síbi tó ti wá. Àwọn ọmọ kéékèèké tí egungun sì wà lára wọn, tẹ́ pé tí wọ́n bá ń dú ẹ lókè báyìí bọ́n ṣe ń gèdì gan á jẹ́ kó tètè dá mi ara. Ẹ wò ẹ jẹ́ ká má máa fi sentiment sọ̀rọ̀ ra wa jàre. Àwọn èèyàn tó ń bí mí ni mo fọgbọ́n dá lóhùn o. Ṣéyàn lè fẹ́ni tó ju ẹ lọ.
oko ọmọdé gan jù ju ti àgbàlagbà bá ń gbé sí lọ. Àwọn àgbàlagbà tó yẹ pé ìmí diabetes ti jẹ́, ìmí hypertension, àwọn ọmọdé tó sì ń dàgbà bí àwọn ọmọ 35, àwọn ọmọ 29 tí ara wọn sì gbó dáadáa. Tó bá fọwọ́ kàn bá oko wọn máa dìde sókè ni. Tó bá kọ́kọ́ gúnlẹ̀ sí ẹ báyìí wàá gbé pé tó bá ṣe báyìí oko yẹn gan agbagbára ni. Àmì òbògùn agbagbára ni. Ẹ má jẹ́ ká máa tanra wa o. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má fi sentiment sọ̀rọ̀ ara wa. God bless you all.